adugbo bi ti a waye ni ilu Igbo ohun na ni ago okere ile afa ke o ko le mo je ile mi le je pe ile ado ile mi le je pe ile balogun ile mi le je pe ile ode amọ lodo ti won bi ile afa lai pe awon to pin le le yen afa ni won afa awon afa ti wa nbe dagbo le bi ta waye won fe ni 30 to je pe won tele ra won tele ra won tele ra won tele ra won to je pe ori pa won o le se kini o le pare awon baba wa di fa gba won a fe so die tori awon to ja won afa afa ninu le yi po ti aba lawon awon so te gugu won koda eyin o se kese yi do fe to 30 amọ baba ba soro die omo je afani ati wahala ati fagbu le won ti e se to adi pe o gbaju gbaja nibi ta wa yi olodun jade baba wa ni baba ah bi ohun te bere lowo wa agboju ba won baba wa nu esin ni Allah won po tori awon na n fin ye wa yi pe awon wa lati mo laba esin le la won si gbede bi lati mo laba lati mo laba ni won kan ni jebe ahoro ke bo laba nbe won ti wa won wa tele ra won wa pelu okere le won bi adugo yi fi mi je abo okere be ni awon okere ni wa mo pe afa won ni won won gbe afa wa ago okere ni afa ago okere la go okere bi bi ini adu won se ri ni ni gbogbo awon ta nwi yi ko si moto ngba ni ese ni eh ko ti ese ti ese ni gbogbo bi yohun ti won ba lo e ma gbogbo dale ese le won mo rin lo ko si ese Allah nigba na so titi to fi di pe Olohun wa fi se telomi fi ra keke eni o ba si ra keke ngba ni olowo ni ba du ni ngba ne la ilaha illallah Allahu akbar ama esi ile la gboju ba won Allahu akbar esi ile ni ne esi ile la gboju ba in ke se ti fa musulumi ile la ba gbogbo yi te ba de bo yi te ba ni to e n bere bi ile afa o won mu yin wa bi Allahu akbar ti awa ne si gboju ba won pelu e titi nilu idile a tun tin a tun ba mi pa nilu be awon kan nile yo bayi pe ebo na lo pe le mu be ah amo abun ba nke ta tun ti ba pa baba ni idile lodo ta won bi afa lo ki le re ti boye bo ko se bo won o se bo ke se se go ke se oya won o si wo esin won o si wo esin awon ko si de ni gbe si de ni Allah wa so nje a le dapo eni po ke ti awa na n gbo ti won jo debi e dapo baba e dapo won pe baba akoko won pe ni tukuru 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 Allah akbar baba wa tukuru sehu tukuru baba akoko ni won wa pe eni ke ni seni baba keji ni baba ko la sehu seni seni awon na tun ja pa won jo de apa ara ti won jo debi Allah ti won do gbe esi wa bi awon o se bo lati le wa so a si n bo to se pe awon na mo te ta mo te le won ni mo se adugo yi ko ke ti won mo lo bi won fun won ti o se si gba ne la ilaha illallah adugo ko ke awon ni won mo lo ki won fun won wa ki ra won ni be ni se si o te ti gba gba tani ko ni mo pa eni ti o mo npe nigba ne baba wa bimo awon ni won wa de mi ti awa na e wa gboju ba ti won ti won le gboju ba ti won nsesi ti won ko mo nkewu won tun ko mo nkewu won ni le kewu kerin nigba ne awon yan tun se welimo lodo won be ni nigba ni ti won ba se welimo ke se yi pe won wa yi pe so adajo si o gbogbo yen mo bo ti won ba se yawo ngba ni na won se welimo ẹni tí ọba ṣe tí ọba ní ṣe ìyàwó wọn ò ní ṣe wọn límọ fún. ẹlẹ́dàá já gbọ́lọ̀ ọ̀kẹ́ mi dáadáa ẹ̀yọ́ ọmọ àṣùwé kílẹ̀ ń kẹjú sí rí nígbà ní nígbà ní tí ọba ṣe ìyàwó wọn á ṣe papọ̀ mọ́ wọn ò límọ fún. kìí ṣe pé wọn ò límọ lọ́tọ́ bẹ́ẹ̀ ni ìyàwó lọ́tọ́ bí wọ́n ti kèé ṣe tàti kò yí tí a fi pé tó wọ́n wá kó wọn jọ pé ogun la ṣe wòlímọ̀ fún ọgbọ́n la ṣe wòlímọ̀ fún kèé ṣe bẹ́ẹ̀ tó bá fẹ́ ṣe ìyàwó náà dájọ́ ìyàwó ń jọ ní pẹ̀lú ẹkún náà ní jọ ní ipe kọ́mọ́sì òun náà ni ọ̀darí gbogbo wọn kọ́ ọ̀hún láti lẹ̀ wá
Òun náà mọ̀ sọ, yóò kéwú ní ọ́nì. Wọ́n wá gbẹ́bọn lọ láyé ìgbàdì, inú yìí gbogbo bí yóò fún wàdì. Fẹ́rọ̀. Ìrìn àjò ni ṣe rí. Àwọn bàbá sọ́ tún wà wẹ̀ sínú sìláàmù ni. Wọ́n wẹ̀ yẹn sínú sìláàmù. Wọ́n lọ mú àwọn ọmọ, gbogbo àwọn tí wọ́n ń jẹ́ sẹ̀gbọ́n kẹ̀kẹ́ wọn ni. Wọ́n wẹ̀ wọ́n tí wọ́n kọ́ wọn kéwú. Àwọn èlé wọ́n ń wá. Àwọn ẹlẹ́sìn wọn wà mọ́ra kí wọ́n bá lè mọ ṣẹ̀sìn. Ẹ ṣe pé wọ́n yẹ ìṣẹ́sí wọn. Kì í ṣe yí pé àsìkò yí pé kì í ṣàṣìkò yí pé ẹmọ lọ̀dọ̀ wọn ẹmọ lọ̀dọ̀ wọn. Àwọn ìjọ mi ń bẹ gbogbo àwọn tí àwa náà gbójú bá lọ́dọ̀ wọn ni bàbá tí wọ́n ń pè ní àgbẹ̀dẹ. Bàbá àgbẹ̀dẹ. Òun ṣàgbẹ̀dẹ. Bàbá Ògúndìrín ẹkọ. Ògúndélé òun ń gbé bálá pẹ̀lú bí ṣé wà ń gbé eégún ní tó bá gbé eégún tẹ́ ní ó wàá fi hàn kí wọ́n mọ̀ pé òun gbé eégún ní ó wàá bí yìí bàbá wàá pé òun ni ọmọ gbé eégún mọ́ wá kéwú ọ̀pọ̀lọpọ̀ ló wà ṣe bẹ́ẹ̀ tó ti bẹ̀ tó dẹ̀sì tí ó gba ìsìlámù àwọn ilé wọn bí ta ẹ̀ ṣùgbọ́n pé mẹ́tẹ̀ẹ̀dọ̀ wọn mẹ́tẹ̀ẹ̀dọ̀ lọ àwọn ọmọ ọkọ ọmọdé àwọn ọjọ́ jókòó. Tí wọ́n jọ jókòó tí wọ́n fi ń ṣẹ̀sìn rẹ̀ fi lọ ọ̀pọ̀lọpọ̀ tibẹ̀ tó gba ìsìlámù lọ kẹ́rin ẹlòmíín tó ń kọ́ ọmọ rẹ̀ ń kéwú bẹ́ẹ̀ ni nígbà náà o ìrìn àjò tá a bá lọ́wọ́ wọn. Àwọn wọn fi lọ́lẹ̀ nígbà wọn bẹ mọ́ṣáláṣí ọ̀hún náà wá ní. Ara àwọn ṣẹ́ wọn ní. Ṣé ṣẹ́ wọn ní. Tí wọ́n pilẹ̀ lẹ́nu àwọn ọ̀pọ̀lọpọ̀. Ẹ mọ̀ pé nígbà tí téèyàn bá kọ́lé láyé ìgbà ni ta rí pé lè yọ ọ̀dà ṣe mọ̀ pé ní ìsínà ta bá rí pé lékè ọ̀dà ìgbẹ́ ìjà tó ṣe. Nígbà tí wọ́n wá gbéṣẹ̀ tẹ́ tó dún ńlá làwa ṣẹ̀ṣẹ̀ wá ṣe é báyìí. Kókó nígbà ni ayé kókó ni. Kókó nígbà ni. Tí wọ́n lè jámẹ́ Àlàdé yìí gbogbo ohun tí wọ́n ké ní kéwú lọ́dọ̀ àwọn tó bí wọn náà ni. Ọ̀dọ̀ àwọn tó bí wọn náà ni. Wọn ò jáde lọ́bi kán lọ mú ìmọ̀ àjòjì kan wá. Àwọn baba ńlá baba wọn àwọn làáfàá gẹ́gẹ́ bí àbáwá Khalifatu Mahmudu gan ti sọ. Ipe àlọ́ kọ̀ọ̀kan ju ilé àáfàá náà ni. Àwọn baba wọn wọ́n bá àwọn olóyè tó ń pè lọ́gbẹ̀ ẹ̀yìn aláàfin wọ́n jọ wọ inú ìlú gbòòrò pẹ̀lú olóyè ọ̀kẹ́rẹ́ ni. Ibẹ̀ ibẹ̀ ní gbòòrò. Sakini kan kọ́ ọ̀kẹ́rẹ́ ń bẹ ní gbòòrò. Wọ́n jọ bá aláàfin wọnú ìlú ni àtàwọn bàbá tó bí bàbá wọn. Aláàfin Ọ̀yọ́ tó tẹ̀dó sí gbòòrò. Nígbà táláàfin fi tẹ̀dó sí gbòòrò. Àtẹ̀sìn àtàláàfin wọ́n jọ wọnú ìlú gbòòrò nígbà kan náà ni. Àwọn bàbá wa yìí àwọn ni wọ́n jọ wọnú ìlú. Wọ́n wá ń kọ́ra wọn ní kéwú sílísí làwọn wá ń tẹ̀léra wọn. Àwọn bàbá wa yìí náà ló wá kọ́ bàbá wa Sheikh Muhammadu Jamiu Àlàdé ní kéwú. Wọn ò lọ ta lọ kéwú níbìkan. Kódà ṣéwà Álímì tìlú ìlọrin nígbà tó ń ṣe jihadi tó ń bọ̀ wá tó rin òkè ogun wà yìí tó wá dénú lúgbòho wà yìí. Tí wọ́n dé lúgbòho. Ibi tí wọ́n wá dé sí ọ̀dọ̀ àwọn bàbá wa ni. Déètì ni tó gbà wọ. Ní 16th to 17th century. 17th century. Tí ṣe Álímì tó kọjá tó wá sínú ìlú kó tó lọ sí ìlú ìlọrin. Wọ́n dé sọ́dọ̀ àwọn bàbá wa. Tí wọ́n sì lọ sámà ní díẹ̀ mbẹ́. Tí wọ́n sì bá ẹ̀sìn àti kéwú lọ́dọ̀ àwọn bàbá wa. Kéwú ti wà ní. Kéwú ti wà ní gbòòrò. Ẹ̀sìn sì ti wà. Àwọn bàbá wa náà sì ti ń kọ́ ọmọ kéwú. Kó tó lè pé bàbá ṣe Álímì. Nígbà ṣe Wàhálímì wá dé ìlú ìlọrin àgbẹ̀ ọmọ ìyá wọn bíbí wọn tó jẹ́ ṣe Abdulsalami òun ló wá padà sínú ìlú gbòòrò. Gbogbo ìlú yìí rọrùn a bá àwọn ọmọ ìyá wa ẹ̀sìn dùn sí níbí yìí ẹja lọ ọbẹ̀ ká lọ fara pa wọn. Tọ́jọ́ ọmọ ìyá ṣe Wàhálímì tó padà sínú ìlú gbòòrò ni wọ́n jọ wá lò pa ẹjẹ́ padà sínú ìlú gbòòrò ààrẹ sínsìn so nígbà náà ni wọn sì wá mú láì gbòó ni Sheikh Abdulsalam wà tí wọn fi pè é ní 1842 pé kó wá jẹ ẹmí àti ìlú ìlọrin. 1842 pé kó wá jẹ ẹmí àti ìlú ìlọrin àwọn bàbá wa sì ń bẹ lórí ẹsùn. Sheikh Abdulsalam tó jẹ ọba ìlú ìlọrin ọba àkọkọ ti ìlú ìlọrin. Ìlú gbòó ni wọn wà Sheikh Abdulsalam lọ́wọ́ àkọ́kọ́ ti ìlú ìlọrin tí wọn kọ́kọ́ jẹ. So ìgbòho 1842 ìlú ìgbòho ni wọ́n ti wá pè wọ́n pé tó ọba kìhàn wọ́n bọ̀ wá jọba láti ìgbà náà làwọn bá
pe wa nje emir ti ilu lorin o akoko emir onisi abdul salami akoko emir onisi abdul salami igbo lo wa tun fi wa gbo to won tin jafa ti pe won se se bere won tin jafa ti pe lati gba na lawon baba wa ti ninu kura ni le kan ni le yara fulani gbogbo awon alejo to ba je fulani ibe ni won de si won ti wa nke don na gba esin ni ya omo ya wa ni esin dun sin bi are ni ta fojujo Allah wa akbar lodo baba wa yi ina wa ni baba Sheikh Muhammad Jamia Ladi Tawi odo wa baba won ni won ti kewu gbogbo kewu won ni won fi wa ntele ra won ni baba Sheikh Muhammad Jamia o lo tan baba Sheikh ti jani o je ore fun baba wa temi adara Allah wa akbar awon na tele won baba won na lo kan kewu awon bayi na lo kan kewu Allah wa akbar o wa ka baba Sheikh Abdul Rahim Adisa gbogbo awon baba won yi na baba won na lo kan won kewu Allah wa akbar baba wa fa sa alabi an baba won e lo kan ni kewu ti ba do baba wa Muhammadu Titoni so gbo won jade dale e ko tu afuka won jade dale won se dawa esin lo ngbe to awon baba wa ti be nle ja gbe awon ta awon baba wa se kan gbe laruje won tun te esin kaakiri baba wa ti ja ni awon lo Ghana awon lo Ghana awon lo Ghana ya awon mo bu re be ni Ghana won be ni Ghana dada pelu imo pelu mo pelu mo ni se le ko be amo Quran ah pelu imo ni baba she Abdul Rahim Adisa awon be ni ajile te megbado Allah awon lo samani won baba wa fasa si alabi awon be ni awon be ni ifetedu ni be lawon ifetedu lawon wa won ti lo samani gugu won gugu afa ni won ta ba ri moko awon to bi won ni lo si ko won kewu Allah baba Muhammadu Jami won ile ni won ba ija afa ile ni won ba ninu aseyori awon baba yi ni pe ohun tin je oloye okere idile okere lati bi o ti be debi to de 50 day do ni ko selesin mi nu won Allah musumi ni gbogbo won la ilaha illallah lati 16th century mo 17th century ti won ti wo nu ilugbo o e le ra ko le pe elesin mi je oye okere Allah to fese mule be to fese mule be te do ni musumi na ni je musumi na ni koda ninu idile okere do ni musumi na ni Allah ninu aseyori awon si awon baba wa yi ni won ba jiri laaro won ba kasu ba te o kan mo kewu won ka qurani o kan mo kewu bayi la sesin ton ba kan mo qurani te ti won ko mo kewu te o gboko lo won tun ni se owo won tun ni se owo won lo oko won lo sise ton ba dari oko pe to asiko zuri to ka kirun fa awon jeme wa won dari wa sile ton ba ti wa kirun tan won wa joko ni father bayi ni ta bayi ni ta mosalasi gbogbo ejo to ye ki won da eni to iko ati awo ti won ja afẹ ba wa be lohun ibe ni won ti wa bi agbogbo bukata won ni perfectly won tun je mu futi ti won tun yanju gbogbo won tun won tun yanju alamori esin oro esin olohun tun wa ni kan baba se won de jami ti won tun fi beru olohun lo de olohun tun be iberu olohun be Allah koda nigbati imamu ni sama ni ti won to gbese won wa pe baba wa pe to baba won modu jami iwo lo ku lagba afa wa je imamu Allah asiko imamu n sile baba ni kin wa je imamu emi ni mo ku lagba afa ti n ba wa sasise lori esin ta ni o tun mi se Allah ti n ba wa reni ti o tun mi se bo ni se wa bo lohun pelu dada la ilaha illallah no ba ri be to ti kalkun le loni to ba ri be mo yonda ara won to tun ke si to kere si wa ninu esin eyin eje mamu ni ibi bere olohun de ibi ti bere olohun de mo wa gbe mo ya o tun faye ile fe lomi pe to eyin awa la ko eyin na eyin to se ba e tun dabira nbi e tun dabira nbi ile ni se won galib ibi ati lo ni pe ile ni ogun ti won ke ni kewu ile na ni won ti de akoko eni ti won ko jade pe to e ja lo modirasa ka lo kewu nita o na se ga Muhammad Zakari ya tedi ni so Muhammad Zakari ya atedi o oye ta won jenu atedi o ilalibiri wa takwa oye ta won jenu ninu lugo o se ni ti o mo gbajumo ni imo nbe faari nbe awon lo le kewu ni asia ri ni lo ni won ti kewu ni 1980 81 82 asibo ta won bi kewu 81 82 titi ton bi pari sanawi ni be o da won ni ro yusu won Allah ibi ti kan na be nle de leyin na ele keji o na ni afa wa sheku wa Sulaimanu Fasasi awon na lo si Modu Kamali le ke baba oni wa si agbaye won pari nbe tan won tun ko awon mo ni kewu won tun sanfani fa awon gba yo nbe ko master ni ati ti master ni te ba ti de madu le kamal ni to ba ti lo nbere master ko le ko pe meji Allah latara gbe jo baba yi na ni bi kaluku won se wa nlo bi won se wa nlo lo ni ti baba Muhammadu Jami ton fi lo pelu beru Olohun
pelu beru Olohun ko Olohun wa to ni kititan de ni ojo ke ojo kankan le logun osu karun 1974 ya ba se omodo jami mo jade laye won gba pe oba zilu life la odudi ni won Allah mo ji Olohun lori ile ohun la won oba won o ni fanfa lori oloba kan ko daye mo oloye okere ta wa labe won to ja adugbo okere la wa won fi ife han ko da to ni bi ta wa baba mo masala sisi oloye okere lo wa ni eh iro okere oye sade tori iro in be jina si mi ibi emi mule le temi si ni eyan mo ti sibi ki mo sala se wa laarin wa o ni mo sala ti ta ti kirun o ni mo sala ti ta ti kirun yi baba imo re wo le fe gba awon odo le bi bawon aba ni sise to le je pe aye tara won ta snap snap to ni mo te so ni e so ko wa baba n ja boxer e so ko baba n du won logun e so ko baba n hard ne fun won awon eyan si se si won ti kaluku si wo nu snap be jo ni jo de si to ko se to tin baba digbo yi ati de gaga jo sele si ni be Mola si la di ni gugu mola si kon yi o su be ni mo me mo lawon jama ka ni to abe ka yi la o mo tin ba lo gba mo ma o ka jo ki o ati pe esin re le bi be mo le fe gba won odo ti sese n ki wo lasiko yi eh mo na ti mo fe gba won ni pe kiteni ati legun ati awon se mo pe sin kan be ni won pe ni sengu awon kan be legun gbogbo awon won ni la won baba wa fa mora mo ba won ja ko si pe mo dodo mi ile won fi won we won awon le ngba bo mi ba bi mo yo ko da e wa ko bo yo le se se ko je pe osulu mi ni egun kan be ni ni bo ni a n pe ni oku yepe gbogbo awon omo re gbogbo awon omo re won se won se sila Allahu akbar gbogbo won lo ni o pe e sa e so won lo ko e ko tun ba le wole ri bo ya won pada opolopo le wa de re lesi la ilaha egun ni nisi to pare to pare be ni pe mo tun bo ti di islam mo ti di islam be ni ni wa gba won ne merin lawon eyi te ke wu ni si te jodo e mo je a le won eje ki a mo fa won mora ni ta ba tin fa won mora won o tele wa won o si gba esin wa ge bi mere ti mo gba yin olohun ni ti ko ba je ami o ami ati karama ti n ben bi ki won mo se si yara awon eni olohun ngbo je pe ohun te da ba se bo ba wo olohun ba to ba fe rin aye leti awon kere ni o tun gbe dide Olorun wa la tutu bi al-Qur'an awon baba wa Sheikh Ahmad ati Jani atawon baba wa Jima ati gbogbo awon afa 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 ti won ti lo lagbo leyi ti won fara jiya fun esin Olorun oba Olorun dakun ba foriji won Olorun dakun ba wa ke won Olorun ba te won sabe fe re gbogbo awa ne ti ajo ko won ni debi alamoye ni koto Olorun mo jo da lo adewo ti mo de bayen ti omo fi be lo ara iye pe semi na mo si duro yi Olorun mo jo de beni koto wa ilu gbo yi Olorun ma jo ba je won la awon ni Olorun to je pe mo fi ri sole sibe mo fi gba aye won se na oba gbogbo ohun ti n pa lekun ni gbo yi Olorun da kun jo dayo eyi to tun ti dayo nbe Olorun mo jo di ba je ilu gbo Olorun jo mo lo kisi won la papa awon ni Olorun Allahumma ya manasal jamila